Orúkọ mi ni Ahmad Ìṣọ̀lá Dáúdù Iléìkángun Ẹ̀rúdá nílé àfáà Límì Wáyà àfáà Límì méjì náà ni wọ́n gbé Kùránì wá wọ́n sì ní sí ọwọ́ tí wọ́n ṣe ní gbogbo ìdílé ọmọ àfáà Límì. Kí ni wọ́n gbé wá? À ń pe kinní yẹn ní ṣùkú. Ibi ọ̀pẹ ni wọ́n ti ń rí tí wọ́n fi ń ṣe é. Kò sí ìdílé tí è ṣe é. Wọ́n ń ṣe lẹ́rúdà yìí, wọ́n ń ṣe lálùkò, wọ́n ń ṣe lámúlé, wọ́n ń ṣe lẹ́ǹkùlé ọba. Gbogbo ìdílé àfáà Límì ni wọ́n ṣe. Wọ́n mọ kọ́mọ kéwú, wọ́n sì níṣẹ́ tí wọ́n ń ṣe sí i. Wọ́n sì ń dáko ìdílé àfáà Límì. Pàápàá tí wọ́n mú lọ́kùnkúndùn nílé ti Wáyà yìí, ṣùkú ni. Tẹ́rí kíní ṣùkú yìí ni wọ́n hun yà. Ara èyí tó hun yà yìí náà ni. Wọ́n hun bẹ̀m̀bẹ̀ rẹ̀. Alákọ̀ọ́kọ́ tí wọ́n bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n lóko. Tí wọ́n bá lóko, wọ́n lọ lè já ikí. Ikí ni wọ́n ń pè. Níbi ọ̀pẹ lọ́wọ́. Níbi ọ̀pẹ lọ́wọ́. Tí wọ́n bá wá já ikí yìí, wọ́n wá gúrù wálé. Wọ́n wá yọ ikí yìí kúrò lára ibi ọwọ́ rẹ̀. Wọ́n wá sá. Tó máa sá, wọ́n lè fijọ́ 5 sá, wọ́n lè fijọ́ 4 sá, bóòrùn bá ṣe gbé sí tó bá ṣe gbẹ ni. Tó bá ti wá gbẹ tán, wọ́n wá lọ ra aró lọ́jà. Gàdúrà ni wọ́n ń pè gbàná. Tí wọ́n bá wá rà, wọ́n wá lè ṣe bí oríṣi 5. Ẹ wò ó, oríṣi kan ni. Oríṣi kan ni kò jọra wọn. Tẹ́lẹ̀ yìí ti pẹ́ ni ò jẹ́ kí ọ̀tọ̀ ni wọ́n kun ọwọ́ rẹ̀ yìí náà. Ọ̀tọ̀ ni wọ́n kun. Ọ̀tọ̀ ni wọ́n kun ẹ̀yìn rẹ̀ yìí náà. Tí wọ́n bá wá kun, wọ́n lè ṣe bẹ̀m̀bẹ̀ ńbẹ̀. Wọ́n lè ṣe ìfigbóúnjẹ lọ báàgì ńbẹ̀. Kò sí tí wọ́n fi kùkú yìí fún un. Tí wọ́n bá wá àwọn bá tí ó lọ ọmọ rí, wọ́n dírẹ́sì rẹ̀ dáadáa. Wọ́n tò fún gba, wọ́n tẹ̀ wá. Àwọn èèyàn máa wá rà. Wọ́n wá fi kọ àwọn èèbó náà máa wá rà. Tí wọ́n máa kó lọ ní kìdé. Èyí tọwọ́ mi tó wà lọ́wọ́ mi, ó ti lé lógójì ọdún. Ó ti lé ní 40 years. Ní tọwọ́ mi tẹ̀rí. Ike jẹ́ kìí bàjẹ́. Àfi tí wọ́n bá fi jóná lókù. Kò sí nǹkan kan táwa máa ṣe ní àdé ṣùkú. Àwọn èèbó ni ṣe ń ta. Láti ilẹ̀ àwọn èèbó ni wọ́n máa rà tó wà láti ìlú èbó. Wọ́n pe mọ́tò kan ní fòósì ń jọ òun ni wọ́n á fi lóòdù. Wọ́n wàá gbé lọ ibi rélùwéè. Láti ibi rélùwéè ni wọ́n kò lè kó. Kàmí kan lọ kó sí ojú omi tí wọ́n fi gbé lọ. Kò sí bí wọ́n máa ṣùkú wáyé lágbàáyé. Àfẹjọ́ parẹ́, ọlọ́mọjọ́ parẹ́. Àdúpẹ́ fọ́lọ́run. Àwọn àbátá àfúwí náà àti ń pọ̀ sí i. Ọlọ́run jẹ́ ká pọ̀pọ̀ owó, ká pọ̀pọ̀ àlàáfíà, ká pọ̀pọ̀ ẹ̀mí gúngún. Kí ìdílé àfáà Límì kó má parẹ́ lọ láéláé fà padà. Kó wá sí gbogbo wa lólu. Ó ti yọ adájọ́. Gbogbo téèyàn jẹ́ lọ́mọ àfáà Límì ti jẹ́ nílẹ̀ yìí. A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run. Àwọn a dúpẹ́ fún bàbá wa. Ẹni àtòní ẹ bá ṣe ṣe Ọlọ́run ń bá bàbá wa yìí tó púpọ̀. Gbogbo tó bá jẹ́ ìdílé àfáà Límì ń yọ́nú sí wọn nísìnyí tó. Ọba tí irú ẹ̀yìn wò tí sì rọ wájú ni ọba tó ní òye ni. Ọmọ àgbàlagbà ní àgbàlagbà lòun náà. Èsì tẹ̀lé nǹkan àgbàlagbà. Ọlọ́run ní dààmú wọn. Àlàáfíà tó tàlàáfíà ọ̀nà máa ṣe fún wọn. Tọ́ ìdílé tiwa ní ìdílé Fágbà. Fágbà lásìwájú gbogbo tí ń jẹ́ síta. Tí bàbá wa Dáúdù Fágbà Àlàbí ẹ bá ń pe o. Sùlẹ̀mánà.